èjì dé baba yẹkóyẹkó, ìgèrè dé baba sédòsédò, kára ilé tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ wìrìwìrì ẹnu mi, kí irú ọ̀nà wá fi ti gbéyàwó ọ̀rọ̀. Èmi Ayọfẹ dé pẹ̀láàrọ̀ ọ̀tún, Ìyanu Chanter sì kejì mi láti jí sí orí fáráyé. Ọjà ìfẹ́ tí wọ́n là kó lé wí tọ̀tẹ̀ yìí, èké ti bora kí ẹ máa bá wa ká lọ. Ó ṣeun ẹlẹ́nìkan mi Ayọfẹ Onigege ọ̀rọ̀, mo rí ọ níbẹ̀ odúró oore lọ́lá olúwa ọpọlọ rẹ ò ní dọ́bà. Ta ni kò ṣàìmọ̀ àní kò kúkú jẹ́ tuntun mọ́ wípé ọjà ìfẹ́ tí wọ́n gógó gbàrọ́gòdì ìfẹ́ ń ló túkù. Ìfẹ́ òtítọ́ ṣọ̀wọ́ láyé ń bí káyára wá ní bá rìn lókù. Àmọ́ ṣá èyí ò rí bẹ́ẹ̀ láyé àwọn baba ńlá wa. Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, ìfẹ́ ẹyẹlé ni kó wá wọn fi ń lògbà. Ṣùgbọ́n bí tòde wò yìí kọ́ o, àní bí ìtàsìkò yìí kọ́, ọ̀rọ̀ ìfẹ́ òtítọ́ ti wá doríkodò bí ìyámọ̀pọ̀ obìnrin. Ọjà ìfẹ́ tí wọ́n gógó ìyẹnu Chanter, mo ní ó wọ́n gógó kódà ó tún wọ́n jojú lọ. Torí bá méjì kọ́ o, torí wípé ọjà òjọjà bẹ́ẹ̀ lọ́jà òjọjà, ọjà ńlá fi ń pọnmọ, ọjà ńlá fi ń pọnmọ, ọjà láti ń rọjà àpọnmọ, ọlọ́jà tí ń rọjà tí ń tọ̀jà ọ̀wọ́pọ̀. Ọjà ló jọmọ ọlọ́jà lọ́jọ́sí tó fi jáwọjà. Ǹjẹ́ gbogbo ìṣẹ̀mí tó ń gbọ́ wa pátápátá, ọjà ìfẹ́ ò ní jẹ yín débi tó máa fọ́nká sí yín lára. Ẹ ṣàmìkẹ́ ẹgbẹ́ tó àdúrà mi. Mo múra gbàtàràgbà, mo múra gbàtàràgbà, mo tẹfá ní gbangba làṣáta. Ifá nígbà yóò fẹ́ gbà, ẹlẹ́rìn pín nígbà yóò ní gbà, kígbà jọ ń tún máa lọ gbà lọ láyé fá àbàdà. Ohun tuntun ní ká tó retí nígbàkigbà, Ifá wí tiẹ̀ mo ní fáàmù ṣùgbàgbà. Èyí olódìfá fáyé tó ń gbogbo dojú dé, ìfẹ́ òtítọ́ wọn gógó, ìfẹ́ ẹ̀tàn ló gbòde, ìfẹ́ inú kan mórí lẹ́gbọ́, ìfẹ́ ẹlẹ́tàn ló kù nílẹ̀. Láyé ìjọ ń gbà ojú wà lórúnkún, ìgbà àwọn bàbá wa mọ́nímọ́ní, ìgbà àwọn yíyé wa mọ̀yànmọ̀yàn. Ìfẹ́ síwájú owó náà kúkú wí, kọ́mọkùnrin ti lákìkanjú náà kúkú sọ. Àwọn ìyá wa láforítì kílẹ̀kùn ọ̀rọ̀ tó ṣí, àwọn bàbá wa ṣàpọ̀lẹ̀ oúnjẹ lọ́pọ̀lọpọ̀. Omi iná ṣe fáàrí níwọ̀n wọlé ọkọ, ayé àfinú kan fọkọ lọ́dọọjọ́ ogbó, àfi ayé òwò wọn lójú débi tán máa yàlẹ̀. Ayé ló da yọ̀ làjú tí ìfẹ́ dọjà taráyé náà, bí iná ò bá wọ̀ àfikún lọ́jà sún síwájú, bí kúdí òkè sápò àfikún dẹ́yìn. Alájẹ ìfẹ́ ń bọ̀ lọ́nà, ìrètí ti ṣeré kò dé, títí tílẹ̀ oge ṣíṣe àfi ṣú ni yóò fi wégele fáàrí. Ìfẹ́ ti dọjà ó ti dọ̀wọ́n, omidan ayé ní ń tà, àpọ́n ayé ni wọ́n ń ná, àpọ́n alájẹ ní ń rọ́jà ìfẹ́ rà, àpọ́n tí ń tiraka orin rìn títí lọ́jà, ẹni Èdùmàrè gbà fún ní oṣòwò ìfẹ́ jèrè. Ìyanu Chanter, mo sì ń san ohun tí ìdákẹ́ rárá, ominú ló ń kọ mí lórí ọ̀rọ̀ ọjà ìfẹ́ tó wọ́n gógó yìí náà ni. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan tọ́rọ̀ ìfẹ́ ìjìnlẹ̀ fi wá dàbí ìrìn aláǹkàn. Àtọlọ́mọge àtọdélébọ̀ pátápátá kò sẹ́ni fẹ́ dúró ní sùúrù lérè mọ́. Orin Ọlọ́run ṣògo ni kó wá àwọn mú bọnú. For better for worse, ìyẹn ò sí mọ́, ó ti dàbí sẹ́yìn tí gún aláré ń fi ṣan. For better for stay nìkan ló tún kù. Ọ̀rọ̀ ìfẹ́ wa ti dìfẹ́ ẹlẹ́yẹlé táwọn olólùfẹ́ máa ń wí níjọ́sí. Ó ti ṣọ̀wọ́ láyé ń bí ìfẹ́ aládàbà, ṣe bóun ló wá gbòde kan. Àdàbà òkúkú náà ní à ń sùngbẹ́, igi dá ọmọ ẹyẹ fò lọ́nu. Àbí kó wá ti gbàgbé ní oríṣiríṣi ìfẹ́ ló ń bẹ láyé. Ọ̀tọ̀ nìfẹ́ nítorí, ọ̀tọ̀ nìfẹ́ dábẹ̀yìn ọ̀kan, bẹ́ẹ̀ sì ni ọ̀tọ̀ nìfẹ́ síbẹ̀síbẹ̀. Ìfẹ́ iná ń bẹ, ìfẹ́ oòrùn ń bẹ, ìfẹ́ òjò ń bẹ, kódà ìfẹ́ afẹ́fẹ́ gan-an ò gbẹ́yìn. Nínú gbogbo àwọn ìfẹ́ tá a mẹ́nu báyìí pátápátá, èwo gan-an ni kó wá wáyàn láàyò. Ẹ̀bà jẹ́ ajáwó lápò tí kò yò, ká tètè dá mi lákanú, kí tàgbà tọmọdé wa ká lọ ṣàwárí ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, òun ìfẹ́ ìjìnlẹ̀. Kí ayé kan ṣoṣo tá a jọ wá yìí bá lè dẹrùn fún mùtúmùwà nígbẹ̀yìn. Àgbẹ̀ wa ṣe tán ìrẹ̀lẹ̀ ìkárò, àlùkò wa ṣe tán ìrẹ̀lẹ̀ ìkosùn, lékèlékè wa ṣe tán ìrẹ̀lẹ̀ ìkẹfùn. Àwa lónígègé tí ń fèwì jíṣẹ́ orí fáráyé, àwa la kéwì tí fèwì dábìrà lágbo.
ẹ lè kàn sí wa fún àròfọ̀ ìjìnlẹ̀.